àgbà Owolabi Afolabi ni mo Oriki. Bàbá Jesubamiwo'S ni mo Oriki. Ọkọ̀ mo dúpẹ́ ni mo Oriki. Bàbá Lẹ́sí Owolabi ni mo Oriki. Nípa àbá ọmọ. Ògbọ́n ni mo Oriki yìí ọmọkùnrin ni wọ́n kú ọdún. Àṣẹ yìí ṣàmọ́dún o. Orípìlẹ̀ dùgbìmọ̀nà orípìlẹ̀. Ayẹyẹ orípìlẹ̀. Káre o, àgbà ọmọ. Wọ́n lọ́mọ lọ́wọ́ Ìjẹ̀bú. Ọmọ akẹ́ kakanúgbó ké para ọ̀nà. Ọmọ olówó jọyè méjì pọ̀. Ọ̀jẹ̀ nílé, ọ̀jẹ̀ lọ́gbọ. Ọmọ Ìkòròdú. Ìwú. Káre o, ọmọ ti ìdílé kìá o. Ó dúpẹ́ mo ti ìdílé kìá o. Òtútù bí ẹja omi aláàrọ̀ ìbí. Ìmọ̀ dúpẹ́ mo ti ìdílé kìá o. Ọmọ aṣàlẹ̀jẹ̀jẹ̀ bẹnu tí òróbìnrin rí. Ọmọ dúdú ọkọ pupa. Ọmọ bọ̀rọ̀kì ní ojú ọ̀nà. Dúdú ilé kò mọ bẹ́ẹ̀ sè. Pupa kan ṣoṣo tó mọ bẹ́ẹ̀ sè. Ìyẹn ò sí nílé, ó lọ sí ìrìn àjò. Ó kò ti rí ìdílé kìá o. Ìmọ̀ dúpẹ́ mo ti wí ìdílé kìá o. Òtútù bí ẹja omi aláàrọ̀ ìrìn. Ìmọ̀ dúpẹ́ mo ti wí ìdílé kìá o. Owó lọ máa já ìdí àrán níjẹ̀bú òde. Owó lọ́wọ́ Ìjẹ̀bú alárẹ̀. Owó lọ máa rán ẹ̀kọ́ mẹ́rìndínlógún. Owó lọ́wọ́ Jesubamiwo'S nìdí Ìjẹ̀bú Ìjẹ̀bú. Owó lọ́wọ́ Jesubamiwo'S. Owó lọ́wọ́ Jésù ọmọlẹ́yìn Jésù. Owó lọ́wọ́ amúgbàgbọ́re ni. Owó lọ́wọ́ aláwọ̀ àjílù gbọ̀nyìngbọ̀nyìn níjọ́ ọ̀sẹ̀. Èsì ìrìkìlẹ̀ kìá o. Òtútù ní ẹja omi aláàrọ̀ ìbí ni. Ìmọ̀ dúpẹ́ mo ti ìrìkìlẹ̀ kìá o. Ẹ̀yin tèmi, ẹ jọ̀wọ́ gbogbo Èkìtì tó wà níbí, ẹ wá darapọ̀